Yorùbá Dùn Classic TV. Adúpẹ́ o, ẹ̀yin ò ní ilé adúpẹ́ o, ẹ bá wa ṣe o. Kábíyèsí, obì ọ̀rẹ́ o. Obì yàn o. Ẹ dámúso fóòṣà. Ẹ bá ń dámúso fóòṣà. Ẹ bá ń dámúso fóòṣà. Kábíyèsí ẹ kú ọdún o. Akúyèdún. Ọdọọdún ni láṣogún. Ọdún ni ròkó sọgbọ̀n.
ọdọọdún lewé abíyáyé aṣọ àádọ́ta a ti sọdún èyí a ṣe tẹ̀mí ìtòwó tọmọ o tó bàbá bísí ọba pẹ́ ní ẹnìkan ìpẹ́sẹ̀ ntọ́kàn ní kí ìyálóde ọwọ́ awúre nídìí òòṣà ajé ńlọ́kàn báyìí ìyálóde iṣẹ́ kàn yín o. Kábíyèsí o. Àkú ọdún èní o. Ìlú wa rọjú o. Ìlú wa ráyè o. Kábíyèsí o. Jẹ́ ọ̀pá àṣẹ tó ewúre dà. Mebẹ́nu mi ni wọ́n ewúre èwo ń tọ́pá àṣẹ. Kábíyèsí obìnrin yóò mọ pa àṣẹ lọ. Kábíyèsí. Wọ́n á yọjú sí bàbá. Irú àfojúdi wo nù. Kì í ṣàfojúdi. Ọ̀pá àṣẹ. Kábíyèsí. Kábíyèsí àti gbogbo ẹ̀yin ìjòyè ẹ dákun ẹ má bínú o wọn ò mọ bí wọn ti gbọ́rọ̀ ọ̀hún kalẹ̀ ni ṣàdédé lọ́pàá àṣẹ òun pòránù ilé mi o. Ṣàngó. Ìyálóde ọ̀pá wo ló pòórá. Ọ̀pá àṣẹ ni ẹ̀yin náà sì mọ̀ pé mo máa ń ro mọ́ra bí aṣọ káàkiri ni bí wọn ò ti rí mọ́ rèé o. Kábíyèsí o. Ṣé o mọ̀ pé ìwọ gangan kọ́ ni ìyálóde ni? Akànfí ọ ṣe kọ̀ ìyálóde ni. Ọ̀pá àṣẹ tí ń bẹ lọ́wọ́ rẹ gan-an ni ìyálóde. Tí ò bá ti sí lọ́wọ́ rẹ ò lè wúre nídìí ajé. Kábíyèsí ẹ dákun ẹ má bínú wọn ò rí mọ́ ni. Kábíyèsí kò sáàyè àwíjàre fún ìyálóde lónìí. Àwíjàre ẹ̀. bẹ́rù bá kọ òkè tọkọlẹ̀ ó níbi tá à ń gbé ká ẹ pé kí ìyálóde ọ̀rọ̀ jókòó náà ẹ lọ mú jókòó ẹ lọ mú jókòó bí kan náà. Bó ló ti jẹ́ Ẹ má gbé ṣubú o. kí ló ń pè wọ́n. Kábíyèsí. Kábíyèsí ọ̀rọ̀ bá wá rí báyìí bí ọ̀rọ̀ bá rí báyìí ọmọbìnrin jòjòló tí ò tí ì rọ́kùnrin rí òní òwúrẹ ru ọjọ́ òní. Ó yẹ pé wọ́n bòde. Ó ti dá ó ti dá. Aláwọn ọmọ sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ wa ẹ tí ọba tí ìmọ̀ ọkùnrin nù yín tó jẹ́ ọ̀sọ́rọ́ kó jáde síta ẹ jáde ta. Tó dára rẹ̀ lójú. Pé òun ò tí ìmọ̀ ọkùnrin o. Ẹ̀yin méjì ẹ máa lọ. Kábíyèsí ọmọ tí ó wúre fún àǹdí ajé lọ́dún ire o. Ẹ̀yin tó arábìnrin máa wúre bó bá ṣe wá láti inú rẹ kó ṣàdúrà nídìí òòṣà ajé sórí gbọ́ kó ṣàdúrà fọba kó ṣàdúrà fún jóyè kó ṣàdúrà fún gbogbo ìlú akánṣe omi tútù ní tẹnu ẹja wá o ọgbọ́ ọ̀rọ̀ dáadáa ní ọ̀tẹnu rẹ jáde o. Àṣẹ. Ó sì jẹ́nu ọ̀yá wọ́n ṣàfihàn. Wọ́n ṣàfihàn. Ọdún ìyá sọ̀wá sọ̀wá sọ́mọ o. Adé á pẹ́ lórí ọba o. Èjì gbàrà lẹ̀kẹ̀ á pẹ́ lọ́rùn. Ọ̀pá àṣẹ tẹ́ fi ń darí ìlú yìí ò ní túmọ̀ yín lọ́wọ́ o. Ẹ̀yin ìjòyè ẹ ní ṣánkú o. Ẹ dàgbà ẹ dògbò. Gbogbo ìlú a ní fojú sunkún. A ní fara gbàwẹ̀ o. Gbogbo wa lára wa ó le. A ní ṣàárẹ̀. Àṣẹ yìí ṣẹ́ mi o.
àṣìpa kábíyèsí àwòrògùn alẹ́sìwọ̀dù ẹ jèrè òsì kábíyèsí ọ̀tún. wọ́n ní àkókò ogun yẹgun afúngun òwe àwọn yẹ wọn fáwọn àwo ògún àwo òlò báwo bá jẹ́ àwẹ̀ á sì tún jẹun ni. ṣé ẹ̀dùn náà wọ́n á fi yàn jó yàwòdì kó mọ̀ lè gbádìí yẹ bí. ọ̀tọ̀ bẹ́ẹ̀ ọ̀tọ̀. ẹ̀dùn náà kí ni à ń pè ní ìyálóde àdùkẹ́ adétòrò tó jókòó ìgan tó kọjá àpá àṣẹ ìlú mi. kò sí ẹ́ kò sí kò sí. tó wá jẹ́ pé lọ́jọ́ àjò níwọ́ bẹ̀ sí ní rè kánná ọjọ́ yẹ kó o bọ́ sórí àpèrè kó o wúre fún tìlú tẹrú tọmọ tó bá ti joyè kárọ̀ rọ̀ wá. ìwọ wá ní pẹ́pẹ́ sí o kinní kan ló dogóje o èrò wá ṣe kinní kan owó rọ́pá àṣẹ lẹ́nu rẹ̀ ṣe ó túlù mọ́ni lórí ni. orí bẹ́ẹ̀ kábíyèsí. bó ló ti rí. ẹ dákun ẹ jọ̀ọ́. ó sì déwájú mi kó o sọ fún mi pé kàyéfì ńlá ṣẹlẹ̀ ń mọ̀ rọ́pá àṣẹ àbí kò tọ̀ kankan náà àwọn olè ìròyìn lọ ọ̀dọ̀fin ìlú wa mi ò sọ fún. ìkànnì ọ́. kábíyèsí ẹ dákun. ìkànnì ọ́ ìkànnì ọ́ bóyá tó o bá mọ̀. mo jẹ́ ṣe bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ tí ro yìí. kábíyèsí aláṣẹ èkejì òrìṣà mo sọ ohun tó ṣẹlẹ̀ yìí lẹ́ni látijọ́ tí wọ́n ti forí mi sọlẹ̀ sílùú yìí ń wòré kejì rẹ̀ kí yálóde ó bùṣe gàdà kó bùṣe gàdá kó lóun ọ̀rọ̀ pa àṣẹ bí ò sí ọ̀pá àṣẹ kí ní ń jẹ́ yálóde. kábíyèsí ẹ dákun kì í ṣe pé bóyá mo rí yín fín n ò mọ bí wọn ò ṣe gbọ́rọ̀ ọ̀hún kalẹ̀ ni kódà n ò mọ tí wọn ò bá lẹ́nu àwọn ìjòyè ni ò ṣe jẹ́ ń sọ fún wọn ẹ̀yin náà mọ̀ pé ọ̀pá ọ̀hún ni mo máa ń ró mọ́ra kódà mo máa ń gbé káàkiri bí ọmọ ni. ẹ pé mò ń rẹ́rìn èmi ọmọ téèyàn mọ̀ pé ní ìyálóde lára àdùkẹ́ dúró ná ṣe kábíyèsí lọ́sẹ̀ òní àbíjòyè èmi gbàgbọ́ o kábíyèsí ọ̀pá àṣẹ ọ̀sọ́nù ìyálóde ìjẹ́wọ́ ara ẹ̀ ni ọ̀pá àṣẹ ìbásọ̀nù kó o má lè wí fún kábíyèsí kó o má sì lè pè kánú àwọn àjòyè wí fún ìkànnì ọ. ẹ wo ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o ẹ dákun ẹjọ́ torí ọlọ́run o wọn ò mọ bí wọ́n ṣe gbé kalẹ̀ fún yín ni kábíyèsí ẹ dákun ẹjọ́. ibi tá à ń lọ òjìnà ibi tá à ń yà lọ́pọ̀ ọ̀pá àṣẹ kò pé méjì lágbègbè yìí ọ̀pá àṣẹ ọwọ́ àdùkẹ́ ó ju tọba abòmíì lọ ọ̀pá àṣẹ yìí ló sì kejì adé orí ọba wa kí lọ́wọ́ adé ká pé wọ́n lọ́wọ́ apá gbogbo ẹ̀rún bàbá ẹ ọ̀rẹ́ mi ká mọ́ sọ̀rọ̀ kì í sọ ọmọ ìlú yìí o ó níwọ̀n ìgbẹ́sẹ̀ òròmọdé ẹ ládò kọ́sá ti máa jẹ lẹ́yìn ìyá rẹ̀ kádùkẹ́ ọwọ́ pa àṣẹ wa ni. àṣìpa
èmi ò ní jẹ́ kí Adétòrò tùlù mọ́ lórí. Mo ń pa á láṣẹ ni wọn ò dá lábàá. Ẹ rán gbogbo àwọn ẹ̀ṣọ́ bóde kán máa wo ojúlé sí ojúlé báyìí. Ibikíbi tí wọ́n bá ti bá ọ̀pá àṣẹ ìlú kán jẹ bẹ̀rùn. Àṣẹ́gun. Kán wá gbé olórí ẹbí náà kán máa gbébọ̀ ní gbàgede báyìí wọ́n ò bẹ̀rẹ̀ rẹ̀ sógun ni. Àmọ́ jẹ́ kí n sọ fún ọ. Àdùkẹ́. Kábíyèsí o. Títí dìgbà tí a máa fi rí ọ̀pá àṣẹ ó mọ jẹ́yà ló dénú yàrá rẹ̀ ni. Tí a bá wá fojú kan ọ̀pá àṣẹ yìí ìyálóde ò tún ṣẹ̀ ní káyín mọ́ tí bẹ́ẹ̀ láì fún. Kábíyèsí o, kábíyèsí aláṣẹ kejì. Ìyálóde sọnù àdélé lókun. Kò sí ìgbàkan wọn ò rí ó dédé pòórá ni. Ẹ dákun ẹ là ń kalẹ̀. Àdùkẹ́ Adétòrò ayé wa dòbírípo mọ́ ń lọ ọ̀pá mi tí mò ń hó mọ́ra tí mo fi ń ṣèkejì ara mi n ò mọ̀ bó pòórá mọ́ ń lọ. Ayé o ayé mà níkà o ayé sáwọn wọ́n yọ kúrò nínú ìgbà ẹ wá ṣèkà ẹ yọ̀gbìn kúrò nínú ìkara wọn ayé wa fẹ́ ṣe pé tẹbí tará mi tìdílé mi wọn ò ní joyè ìyálóde ìmọ̀ nílẹ̀ yìí nígbó ewé ó ṣèwọ̀ ṣùgbọ́n ṣá o tálàbọ̀rùn mi bá wá dẹ̀wù nǹkan ó kàn án eérú ó sungi afẹ́fẹ́ ó fẹ́ yóò dòníyẹ fún láàmú. Ìwọ odò àìfọ̀ ìwọ làjíkí ìwọ làjíkì èmi Àdùkẹ́ ọmọ Adétòrò ni mo wá bá ọ o. Odò tá a bá pọn tá ìbára wájú sọ̀rọ̀ odò tá a pọn tá a gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀yìn sọ̀rọ̀ ọ̀pá àṣẹ mi ò mẹ́ni ó gbé e. Ọ̀pá àṣẹ tí mo sì fi ń ṣagbára nìyí o. Gbogbo ẹnikẹ́ni tó wá jẹ́ kí wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́ láàrin ìlú kí wọ́n máa wọ́ mi ńlẹ̀ níwájú àwọn olóyè. Gbogbo ẹ̀yin ìyálóde tẹ́ ẹ ti wá jẹ síwájú mi itọ́ kì í balẹ̀ kó tún padà sẹ́nu. Ewé ojú omi ò ní sinmi kó nítọ̀hún má ní sinmi tọmọtọmọ. Gbogbo ilé rẹ̀ gbogbo ọ̀nà rẹ̀ kó má ní sinmi. Gbogbo ìgbésí ayé rẹ̀ kó rí jàti rédè bẹ́ẹ̀ ni ó rí. Wọn ò lókè mí lẹ́yìn ọ̀run o. Ìwọ odò àìfọ̀ ìwọ mo fi ṣagbára bẹ́ẹ̀ sì ni ó rí. Àrọ̀rú ọmọ. Àgbàrá olóhùn nílé wọn ṣe bọ́ ní ilé ló kọjá àyè ẹni kọlu ẹ̀rẹ̀ pé nínú igbó gángan lókun tí ó mọ̀ ṣe agẹ́kù ẹjọ́ ń ṣòro yóò mọ̀ ṣòro yóò. Olúwa fún ilé àlàáfíà lágbára Ọlọ́run òní kúkú òjijì lágbára Ọlọ́run ọ̀pẹ̀lẹ̀ rọra ọ̀pẹ̀lẹ̀. Pẹ̀lẹ́ ọkọ mi Olúwa fún ilé àlàáfíà lágbára Ọlọ́run wàhálà ìdààmú ò ní ṣẹlẹ̀ sí òní kúkú òjijì gbogbo tí mo fún ẹ á bẹ lára mu.
kábíyèsí ifá ń kí yín ó sì ń kẹ́yìn ìjòyè pẹ̀lú. tí ifá yín sọ ọ sọ̀rọ̀ ó ní àgbàrá ó yàyà inú ń bí ọ̀gán ṣùṣú adíáfún alákàn ọmọ ajísepo ìjẹ́pọ̀ mi lè wúlò ńlò dífá fún. wọ́n wá mí ní kéní wọ́n méjì kéjì wọ́n bá ní kó rúbọ ọgbọ́n rúrú ẹbọ kò rú àrúkèsù kò ṣe é kò pẹ́ kò jìnnà ẹdún náà ta lọ́jẹ́ fi kó alákànṣe bẹ́ẹ̀. kò sí. ẹ gbọ́ mi àwọn nǹkan kan ó wà tẹ́ ẹ̀ ṣe ńlẹ̀ yìí tẹ́ ẹ ṣe tó kù díẹ̀ káàtó. bíi kíni. bíi kẹ́ni. yóò dáa fún yín ìwúre kan tẹ́ ẹ lẹ́ẹ̀ṣe tẹ́ ẹ ṣe bí ò ṣe tọ́ bó ti yẹ kẹ́ ẹ ṣe kọ́ lẹ ṣe ẹ kàn pa lọ́bọ̀lọ́bọ̀lọ́bọ̀ ní. awo ẹja náà kábíyèsí ifá jánà ẹ̀yin olóyè ifá yìí jánà. àjọ̀dún tá a ṣe kọjá tó yẹ kí ìyálóde ó wúre fún lù ú ńgbà tí ọ̀ṣọ́ pa àṣẹ kò ríre wú ọmọ kan léńjẹ ni àwa gbé sórí àpèrè pé ọmọ wúre fún lù. tá a ní kó bọ́ sórí àpèrè kó lọ rí wúre fún wa. òótọ́ ni o òótọ́ ni o. kábíyèsí èyún nìkan kọ́. ó tún kù. bẹ́ẹ̀ ni nfa wí. ifá ń fi yé ayé pé òòṣà kan bẹ́ńlẹ̀ yìí tó yẹ kẹ́ ẹ bọ tẹ́ ẹ ti bọ́ tipẹ́tipẹ́ bí fàṣẹ ń bi yé mi ní pé òòṣà ń kó ni. òòṣà oníkó. kì í ṣe òòṣà ìgbàlánù. òòṣà alẹ́ àná rẹ nu. bẹ́ẹ̀ ni lóòótọ́ ni n ò mọ̀ para mi ní só ti rùn ọpẹ́ tí wọ́n ti bọ̀ ṣàwọn ọpẹ́. ẹjọ́ wọn kọ́. ẹgbọ́n náà kí ló ṣe tí wọ́n pa òòṣà náà tì tá a gbúrò ẹ̀ mọ́. kílẹ̀ wí kílẹ̀ irú béèrè wo aláṣepá ń béèrè ẹ mọ̀ pé òòṣà tá a bá ń sìn tá a fi hàn ọmọ ẹni òòṣà òun parun ni. àwọn tí ó yẹ wọn bá wo léon ni wọ́n ti fẹ́ kú tán bẹ́ẹ̀. òòṣà náà ní ń pọn. sàpẹ̀nà lọ́bàá jà sàpẹ̀nà ni. gbogbo ìdíkẹ́ ìwé òun kékeré ni ọwọ́ ẹ̀sìn ìgbàlódé tó tún wọ̀lú yìí gan-an ń ṣàkóbá. ẹ̀yin olóyè ifá yìí ń sọ fún mi wípé ẹ gbé òòṣà òun jáde yóò yí káàlú tí wọ́n bá gbé òòṣà yí káàlú tán kábíyèsí gbogbo làásìgbò ikú lónìí àìríṣe ṣàpàná wọbì kan wọ́n lo odò wọ́n kú ọ̀nà kò ní sí mọ́ o ní tura bá délùú yìí ní wàhálà ò sí mọ́ o kábíyèsí. bísí ọba pẹ́ ní àìpẹ́sẹ̀ àwọn ìdílé tí wọ́n ń bọ òrìṣà yìí ẹ̀já ránṣẹ́ sí. bẹ́ẹ̀ ni wọ́n bá wá ṣètò lórí àti bọ òòṣà. orí bẹ́ẹ̀. mo ti gbọ́ bàbá. tó bá jẹ mọ́ nǹkan ètùtù kí wọ́n mọ̀ jẹ́ ká sọ fún ọ pé ìlú ni ó ṣe. mẹ́bí ọ̀tún náà ń gbọ́ nígbà àwọn àna rẹ̀ ni yóò lè ranjú rẹ̀. èé ṣe tí ìwọ ò tiẹ̀ lé ọ̀tún kó kúkú gba òòṣà alẹ́ àná rẹ̀ kan rí. n ó mójútó. bọ́tún wọn bá sí òkú bá mójútó ṣe kíní ọ̀hún. yóò lè ẹ à ń ṣe ń sọ̀rọ̀ báyìí ṣé ẹ mọ̀ pé ní ìyá lọ́yà àdí ìyá mú ni. kó o wí fún wọn pé kí wọ́n má rò pé bóyá àbí a kọ́ àwọn sí wàhálà o gbogbo tí ó bá gbà ìlú ìnáwó rẹ̀ àbí. ìwọ ló níṣẹ́. wọ́n yanjú ẹ̀. ọ̀tún. àní wọ́n yanjú ẹ̀. kábíyèsí ẹ gbóríyìn fún babaláwo. ìràwọ̀ làgbà. ọlọ́run ló fòṣù pàjọba. kábíyèsí. ọlọ́run ló bèè lọ gbogbo wa. kábíyèsí. o ṣeun gidi gan. o ṣe mo dúpẹ́. ifá ṣe o. yóò mọjú ẹ ṣe o. àṣẹ. o ní ṣí fáwọn dà. àṣẹ o. ìyẹ̀rù sùn ní fẹ́ sí ẹ lójú. àṣẹ o. wọ́n ní ìyẹ̀kórí méjì àbẹ̀pẹ̀ nínú wọn. ọmọ gbàlà a kú ọdún o ọmọ gbàlà. ọmọ gbàlà a kú ọdún o ọmọ gbàlà. gbogbo wa pátá ikú ò ní wá pa ọmọ gbàlà a kú ọdún o. èrò ògo kábíyèsí òòṣà òòṣà àgbàlá ń kí ẹ ó kí yín ó ṣe yín pẹ̀lẹ́ ó náyọ̀ ó bá yín gbé ìdùnnú ó wọlé yín ìgbóná ò ní wọlé yín jòkó
ìdààmú wàhálà àṣetì àfàtó kò ní wọlé yín jòkó. Gbogbo ohun tí ń ṣe lágọ̀ọ́ ara àlàáfíà jẹ́ tiẹ̀ látẹni lọ. Ò ní gbóná òdì ò ní tútù òdì. Ò ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàṣẹ fún gbàlá lọ́dún yìí mo ti rí lẹ́mìí màá rí lẹ́mìí tó tọmọtàbí báyọ̀. Bẹ́ẹ̀ ni ó rí àṣẹ́gun. Ẹ fún mi lọ́wọ́ rẹ̀. Àlàáfíà jẹ́ tiẹ̀ látẹni lọ. Ọmọ gbàlà kú ọdún o. Ọmọ gbàlà. Ẹgbẹ́ kí n gbọ́. Ọmọ ìgbàlà kú ọdún o. Ọmọ ìgbàlà. Èrò kan. Gbogbo wa pátá ikú ò ní wá pa. Ọmọ ìgbàlà kú ọdún o. Ọmọ gbàlà kú ọdún o. Ọmọ ìgbàlà. Ọmọ ìgbàlà kú ọdún o. Ọmọ ìgbàlà. Gbogbo wa pátá ikú ò ní wá pa. Ọmọ ìgbàlà kú ọdún o. Ọmọ ìgbàlà kú ọdún o. Ọmọ ìgbàlà. Ẹgbẹ́ kí n gbọ́. Ọmọ ìgbàlà kú ọdún o. Ọmọ ìgbàlà. Gbogbo wa pátá. Ikú ò ní wá pa. Ọmọ ìgbàlà kú ọdún o. Ọmọ ìgbàlà kú ọdún o. Ọmọ ìgbàlà. Ẹgbẹ́ kí n gbọ́ náà. Ọmọ ìgbàlà kú ọdún o. Ọmọ ìgbàlà. Gbogbo wa pátá ikú ò ní wá pa. Ọmọ ìgbàlà kú ọdún o. Gbogbo aboyún lé wọn bìtìbìtì re. Ọmọ ìgbàlà kú ọdún o. Ọmọ ìgbàlà. Èrò ẹ̀gọ́ o. Kábíyèsí òòṣà. Ìgbàlà ń kí ẹ. Ó ń ṣe yín pẹ̀lẹ́. Ó nílé yín ò ní gbóná. Oríire ò ní burú. Ò ní tẹnugbó bí ọwọ̀. Bí mo ti ń sọ fún ọ lónìí, òòṣà àgbàlá ló ń súre fún ẹ. Onírè àmọ́ ẹ. Ìyẹn di àfìsẹ́yìn tẹ́gùn ń faṣọ. Bẹ́ẹ̀ ni ó rí. Àlàáfíà ó jẹ tiẹ̀. Egun tí ń bẹ lára rẹ àlàáfíà ó jẹ tiẹ̀. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ àlàáfíà ó jẹ tiẹ̀. Ó dàṣẹ lẹ́nìí. Ọwọ́ rẹ̀ dà. Ó ní bẹ́ẹ̀ ó ṣàyà olúgbọ́n ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà rẹ̀ ṣà ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà olúgbọ́n ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà rẹ̀ ṣà ẹ̀ ṣe. Ẹ má tí kòkòkò lẹ́ẹ̀bá ògiri. Ẹni tí ó ṣàyà ìgbàlà ẹ̀ wálé. Bẹ́ẹ̀ ó ṣàyà olúgbọ́n ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà rẹ̀ ṣà ẹ̀ ṣe. Èrò Kábíyèsí òòṣà. Ìgbàlà ń kí ẹ. Ó ní kí n ṣe yín pẹ̀lẹ́. Ó náà ti rí yín lẹ́yìn ọdún yìí. Á tún rí yín lẹ́mìí tòwó tọmọ. Tàìkú baálé ọ̀rọ̀. Ò ní ṣàárẹ̀. Ò ní gbóná mọ́. Àìsàn rọpárọsẹ̀ ò ní jẹ́ tiẹ̀. Bí mo ti ń sọ fún ẹ yìí, òòṣà ní ṣe àdúrà fún ẹ, gbogbo oore tí wọ́n sún fún ẹ lọ́dún yìí á ṣẹ mọ́ ẹ lára. Ìgbàlà ní kí n sọ fún ẹ pé o ti là, ó là sówó, ó là sọmọ, ó là sáìkú baálé ọ̀rọ̀, ìdààmú ò ní jẹ́ tiẹ̀. Níwòyí àmọ́dún ó wà dúpẹ́, bẹ́ẹ̀ ni ó rí. Ọwọ́ rẹ̀ dà. Bẹ́ẹ̀ ó ṣàyà olúgbọ́n ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà rẹ̀ ṣà ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà olúgbọ́n ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà rẹ̀ ṣà ẹ̀ ṣe. Ẹ má ti kòkòkò lẹ́ẹ̀bá ògiri. Ẹni tí ó ṣàyà àgbàlá ẹ̀ wálé. Bẹ́ẹ̀ ó ṣàyà olúgbọ́n ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà rẹ̀ ṣà ẹ̀ ṣe. Ẹ má ti kòkòkò lẹ́ẹ̀bá ògiri. Ẹni tí ó ṣàyà àgbàlá ẹ̀
ó ṣàyà Olúgbọ̀n ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà. Orígbàlà lọ́dún inú ẹ̀dùn. Inú àdùn sówó. Àdùn sọmọ. Àdùn sáì kú balẹ̀ ọ̀rọ̀. Ó náwó òbẹ̀ ògbélé. Àlàáfíà òbẹ̀ ògbélé. Ẹ̀mí gígùn ó jẹ́ tiọ́. Ò ní ṣàárẹ̀. Ò ní ṣàìsàn. Ó lékún lówó lọ́mọ láì kú balẹ̀ ọ̀rọ̀. Ò ní bá wọn dáṣeré ní abẹ́ igi. Wọn ò ní fẹ́ gba fún ẹ lóúnjẹ. Bẹ́ẹ̀ ni ó rí. Ìgbàlá ní kí n kí ẹ, ó ní kí n ṣe ẹ́ pẹ̀lẹ́. Ọmọdé wọ̀nyí, ó yá. Bẹ́ẹ̀ ó ṣàyà Olúgbọ̀n ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà Olúgbọ̀n ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà rẹ̀ ṣe. Ẹ má ti kó gbogbo lẹ́ẹ̀bá ògiri. Ẹni tí ó ṣàyà Àgbàlá ẹ̀ wáyé. Bẹ́ẹ̀ ó ṣàyà Olúgbọ̀n ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ó ṣàyà rẹ̀ ṣe. Kábíyèsí, Ifá ní ọ̀pá aró kan kì í bá rókú o. Ó ní gbàyà òkú kì í bókú rọ̀run. Ifá ní ẹ̀ ní kánjú kú. Àṣẹ o, àṣẹ o. Ifá náwọn olóyè ò ní fàìsàn ló gbà. Àṣẹ, àṣẹ. Ifá nílùú òròjú. Ìbéèrè lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a béèrè sí. Ifá ní ẹni àkọ́kọ́ ò dáa rárá. Ìṣe ni Ifá fi pòwe wípé àfi bí alágẹmọ tó wọ ọkọ̀ akàn ẹ̀yìn ni yóò fi rìn jáde nítorí ọ̀tá ọ̀run ò gbẹbọ làwọn méjèèjì. Èkejì ńkọ́? Ifá ní kejì dáa àmọ́ ẹ̀mí rẹ̀ ò gùn. Pàápàá tó bá wá kú tán yóò má kú fàdà ní ikú wa mọ̀ pa wọn lóko. Àkúfà. Ó ti ẹ mọ wulẹ̀ jẹ́ ọgbọ́ ẹ ń bá gbowó lè orí fún un bàbá sọ ní òkú ṣé bá sọ pé yọ fàyè lẹ̀ fáwọn míì ká pín ọmọlẹ́bí ẹ̀ lè làkúfọ̀ ìbá tó yàtọ̀ o ti ò kọ́ mọ̀ wá rárá. Ẹ ti ẹ̀ gbọ́ níwọ̀nba àgbà tí Ifá ti kọ́ ìlú kọ́. Báwa lé ẹnì kẹta. Ifá ní tẹnì kẹta ń dáa. Ifá ní tó bá joyè ìyálóde ìlú yóò tùbà yóò tùṣẹ́. Ẹ wàá gbọ́ bí Ọ̀rúnmìlà sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí ó ní ọ̀yẹ̀kú bí wòrì sọ́tún ọ̀yẹ̀kú bí wòrì sósìn ó wá tẹ́ni ìwúrà sáàrin omi ṣègbìndín adé afóṣùpá eléyìí tó lọ joyè ilé bàbá rẹ̀ bọ̀ ni wọ́n ní kó ṣe àmóṣùpá joyà yégún àmóṣùpá joyà ráwá ń tu ni. bí Ifá ti wí nù. Ifá ti sọ̀rọ̀. Ta ni ó ń tàn rí? Àdùkẹ́ nù. Àdùkẹ́ Adétòrò. Obìnrin kúkúrú tó lómi láhùn. Àtọ́ba tẹ́lẹ̀ ni. Ọ̀rọ̀ ò pariwo mọ́. Ọ̀dọ̀fín. Kábíyèsí. Ẹni tí Ifá mú mi ló mú. Gbogbo tó bá wá kù létùtù láti ṣe ó kù sí ọ lọ. Kì í ṣe tiwa. Àbí tiwa ni wàá ṣípa. Ẹ wo kí wo ìyá ti gún. Ó ṣeun Ifá ni. Ìjọ dájò tára àdúgbò fi ẹsẹ̀ sí. Adá akájọ ń kọ̀rọ̀ hàn mẹ́ni. Kò tí ẹ ṣẹlẹ̀ rí. Àkọ́ ohun ẹnu fa nílùú gbé ewé rí láyé. Tí Ifá bá sọ là á tẹ̀lé. Kábíyèsí. Ẹ rí ohun tó ń ṣe èmi ní kàyéfì. Mo fura sí àwọn mọ̀lẹ́bí Adéwọ̀lú. Òótọ́ ni o. Tẹ́ ẹ̀ bá gbàgbé mi bá ọ̀nà ọba Àdùkẹ́ Adétòrò dùn yìí. Ìgbà tí ò já mọ́ wọn lọ́wọ́ wọ́n lọ rèé ká Ọ̀dọ̀fín mọ́lẹ̀ tí wọ́n bẹ̀ sí ní bú wọ́n bú gbogbo lè wọ́n bú èmi ọba ìlú wọn náà gbowó àbẹ̀tẹ́lẹ̀ àbí. Bẹ́ẹ̀ni kábíyèsí. Ṣé èèyàn tó lọ rèé bú dídí Ọ̀dọ̀fín láàrin ìlú kí ni òṣà ilé ṣe. Èmi lérò pé àwọn ni wọ́n gbé ọ̀pá àṣẹ o láti fi kó bá Àdùkẹ́ Adétòrò láì mọ̀ pé gbogbo ìlú ni wọ́n kó bá. Ẹ rí kí a mọ̀ bá àfàyè lẹ̀ kó lè ọ̀sáwọ́gbó ìbínú kì í mọ̀ polówó wọn lẹ́sẹ̀ ńlẹ̀ ẹ làwọn ti bí ṣeun. Adákẹ́ má fọhùn nìkan ló léwu tọ́ra àmọ́bi tí ọba yọ ọwọ́ pé wọ́n wọlé lọ́ọ́ bá olóyè
wọ́n bú agbára tí wọ́n ní ni wọ́n ṣe o wọ́n pé bàbá bu yóò dùn bọ́ bá rí ayọ́mọ amúdiwọ̀gbó ṣé ń gbọ́ kábíyèsí ẹ̀mọ́jà àfọ̀bùrẹ́ wà mú wọn lájẹ̀ẹ́ agbára tí wọ́n ní ni wọ́n ṣàwọn ò lè gbé ọ̀pá àṣẹ. àṣìpa bó lẹ ń ṣe ń sọ̀rọ̀ báyìí. bó ṣe yé èmi lọ́nu. ọdẹ ẹ sọ ẹlòmíì tẹ bá tún fura sí àní ẹ dákọ ẹlòmíì tẹ fura sí. kábíyèsí a sọ̀rọ̀ sẹ́yìn sọ̀rọ̀ dànù ṣé bẹ́ẹ̀ ti pàṣẹ ó sì ti múlẹ̀ ẹlẹ́nikẹ́ni tí wọ́n bá bẹ̀rù lù lọ́wọ́ wọn irú ilé bẹ́ẹ̀ kí wọ́n jẹ léhun olórí ilé bẹ́ẹ̀ kí wọ́n mú wá sí gbangba àtàkùn wọn bẹ́rẹ̀ ẹ̀ sógun. a sì fara mọ́. ẹ kú kalẹ̀ o. olórí ẹ rọra o. kábíyèsí ẹ dákun yọjú sí mi níyẹ̀wò. olórí tó o sì mọ̀ pé mo wà pẹ̀lú àwọn olóyè láàfin. ẹ dákun. kábíyèsí. bàbá ẹ dákun ẹ dìde tẹ̀lé òun pé ní sọlá àwa ìjòyè yín ìyá òde ńlá òrìbí sáré fóòrùn àwa bí ìdìbò ọba fún aláàyè. ẹ dá wọn lóhùn bàbá. àyọ̀ǹda. ẹ dá wọn lóhùn. ẹ lọ dá lórí àgbà. ẹ dá wọn lóhùn. ẹ ṣé mo dúpẹ́ o. ẹ ǹlẹ́ olóyè. ẹ ṣé olóyè. ẹ kọ́ ọ̀rọ̀ bí. olórí irú ìpèjà ìyàwó ló pè mí tó sì mọ̀ pé àwọn àlejò ń bẹ lọ́dọ̀ mi láàfin. kábíyèsí ilé yìí kì í ṣe pèjáyà kódà nǹkan tó ń bẹ ńlẹ̀ yìí ó kọjá pèjáyà. kí ló dé kí ni. ẹ kúkú mọ ìpè mi náà kí pé ṣoore ọ̀yájú olórí láàfin ṣé bí iṣu ló ń wè jẹ mo bá ti bọ̀ sínú yàrá bí tá a kó iṣu sí mo bá gbé iṣu kan ǹjẹ́ kí n fi ọ̀bẹ sí ẹ̀wọ̀n tí mo bá ní ẹ̀wọ̀n. ẹ má pariwo. ọ̀pá ṣe ìyá lóde nínú iṣu táà ní iṣu bí lẹ́tìrì. ibi iṣu tó wà nílò tá à ń jẹ ni. tó wà nílò. tó wà láàfin tá à ń jẹ. mo dáná. kábíyèsí ẹ má pariwo ṣé wọn báwo lóye ń bẹ láàfin. mo ṣẹ̀ṣẹ̀ pàṣẹ ni mo ṣẹ̀ṣẹ̀ pàṣẹ pé ilé tí wọ́n bá ti bọ́ ọ̀pá àṣẹ yìí kí wọ́n jẹbẹ̀rún. ẹni tó bá jó lórí ilé ibẹ̀ kan gbé lọ sí ìdógún kan bẹ̀rẹ̀ rẹ̀ síbẹ̀ kódà tí wọ́n bá ń gbé lágbólé náà oyè òtún tọ́ sí ọmọ tí ibẹ̀ láì fún. kábíyèsí bí èpè ilẹ̀ pàṣẹ à ń pọ̀ ní okòdà bèlè ń ta sí ọ̀rọ̀ ẹnu. à ń pọ̀ ní okòdà a máa gbọ́dọ̀ burúkú lẹ́nu yẹ ṣé ọ̀rọ̀ tó wà lè wáyé iye tó náà kó lé lẹ́yìn ọ̀rọ̀ àṣẹ nìyí tá a sọ gbogbo ọ̀rọ̀ tó bá ló bá ti sọ àṣẹ bí ìgbà tó lóògùn máa rí sọ̀rọ̀ ni. ẹ wò kábíyèsí ẹ fara yín balẹ̀ o ẹ fara yín balẹ̀ o. mo ti ń gbọ́. ọgbọ́n kì í tọ́kùn àgbà tọ́gbọ́n bá sì wà á tọ́kùn àgbà tún mi gbọ́n ni. kí wàá ní kí n ṣe. ẹ fara yín balẹ̀ ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣe bí láàrin èmi àtẹ̀yìn àtẹ̀lédùn àlóṣì kẹta wa láàfin. kò tí ì kọjá àṣírí tó yẹ kó wà láàrin ọkọ àti ìyàwó kábíyèsí. kí wàá ní ká ṣe báyìí kí ni báà lè ṣe máa ṣe. kábíyèsí á ṣe lókòrò ni o bẹ́ẹ̀ ni ṣé ẹ rí iṣu yìí àti ọ̀pá yìí à á gbẹ́lẹ̀ à á bá pò mọ́ ó tàn ní nǹkan tóun bá tán lẹ̀ ṣùgbọ́n òun báwo láti wá rí mọ́lẹ̀ ohun tójú mi bá ti rí àbẹ̀tán gbọ́ ó ti kú láṣìírí. ṣé torí àwọn tó wà ní àyíká ẹbí tèmi wọ́n gbọ́ kábíyèsí ẹjú. ó lè mí ṣe nìkan kan mí ṣe ní ọ̀pá ìlú nínú ààfin mi. ó dà báyìí. ẹ ǹlẹ́ o. kárọ̀dé yá o. ẹ ǹlẹ́. kárọ̀dé o. ẹ̀yin olórí ẹ̀ṣọ́ nǹkan. wọ́n ń gbàgede. kábíyèsí ní kí n sọ fún yín ipe kẹ́ ẹ lọ sọ fún olórí ẹ̀ṣọ́ àtòun àtẹ̀yìn àtàwọn tó kù yín kábíyèsí ní kẹ́ ẹ jìnnà sí ààfin yìí gbégbérégbé ṣó ti yé yín olúwa mi fẹ́ ṣe nǹkan tó fi ara sí ó yá.
bóòní gbogbo onú líla tú pátápátá àárín nǹkan kan tó jọ pàṣẹ àbí. bẹ́ẹ̀ ni àárín rẹ̀. ẹ̀rọ pàṣẹ. ó yẹ jà lọ. ló mú dípẹ́ o tó dẹrù ẹlẹ́rù mi o. ìlú ti tún ọ̀pọ̀ ẹ̀ṣẹ̀dá aláṣẹkù ẹ bá wà wá ọ̀rọ̀ bù ṣe gàdá ọ̀rọ̀ bù ṣe kálẹ̀ onílé yìí o. ẹ kálẹ̀ o ẹ wọlé o. sáàkì ẹ wọlé o. ǹjẹ́ ẹ gbọ́ pé à ń tú ojúlé dójúlé à ń ti ọ̀dẹ̀ dọ́ọ̀dẹ̀ nípa ọ̀pá àṣẹ ìyálóde tó sọnù. a gbọ́ a gbọ́. ọ̀dẹ̀ tí ń ló wá kàn báyìí a sì fẹ́ tú. ẹ ó yá. ẹ mọ rọra bẹ̀ ń o torí mo gbé kinní kan bẹ̀ mọ́ jọ dànù o. bóni. kò sí nǹkan bẹ́ẹ̀. o ò rí nǹkan kan nulẹ̀. rárá. ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yẹn. ẹlẹ́dàá mi mo dúpẹ́ o ẹ ṣeun o. ẹ̀yin ṣé òun kan pọ̀ rárá ẹ̀yin olórí mo tiẹ̀ ti fẹ́ bèèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ ti pẹ́ wípé ǹjẹ́ o máa ń ránṣẹ́ sí àwọn ìyá mi rẹ báyìí. bẹ́ẹ̀ ni mo wọ́n ń rán àwọn ẹ̀ṣọ́ sí wọn. ó káre ẹ̀yin ní agbára ọlọ́run àwa náà kúkú jẹ wọn mọ́. àṣẹ. bí mo ṣe bí sùn bí mo ṣe bí wàlẹ̀ láàfin ìwọ náà ò finú ṣoyún. àṣẹ. ó fẹ̀yìn gbọmọpọ̀n. àṣẹ. ó bọ́kùnrin. àṣẹ o. ó bọ́bìnrin. àṣẹ. lágbára elédùà. àṣẹ. bí mo ṣe wá fẹ́ kórí fún ọ yóò kúkú rí fèmí náà bẹ́ẹ̀ lágbára elédùà. àṣẹ. ilẹ̀. ẹ ṣeun ìyá wa. ó jàre. ìyàwó dùn lọ́sìn gíyàn ọkọ̀ tún. bàbá mi o. ọkọ̀ tún. bàbá mi. eléwo ni yìí mọ wà. èmi ni. tánú. èmi ni bàbá mi. ìmọ̀ pé ṣé ò sí. kó mọ̀ bá sí ni kárọ̀lì. bàbá mi ọ̀rọ̀ kan mo fẹ́ wá fi tó yín létí o ẹ mọ̀ sì rí ọ̀rọ̀ náà bí àfojúdi rárá. àwọ̀ àfojúdi bò ń tọ́ bá rú ni lójú èèyàn béèrè náà ni ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. bàbá mi ẹ dákun nínú ìlú wa yìí bóbìnrin bá ń bẹ nílé ọkọ tí tún yálè irú ìdájọ́ wo gan-an ló máa ń dá fún mi. ọ̀rọ̀ burúkú nù kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nǹkan burúkú ni ọgbọ́n tí wọ́n lóbìnrin ti ń lọ tí ń bọ̀ tí ò gbélé towótowó ní ẹ̀kọ́ lẹ̀ torí bí ọba parẹ́ yọ ọ̀pọ̀kọ bí èèyàn bá dánrú ẹ̀ wò nílùú wa yìí nígbò èwe yìí wọ́n bẹ̀rí ẹ̀ fógun ni. ó le tó bá òun ni. ó le jù bẹ́ẹ̀ lọ kódà ìwà burúkú ni wọ́n bẹ̀rí ẹ̀ fógun ni. ẹ dákun bàbá mi bí obìnrin náà bó bá wá jẹ́ ìyàwó èèyàn pàtàkì nínú ìlú yìí ṣé irú ìdájọ́ náà ni wọ́n dá fún mi. pẹ̀lú ògùn ọlọ́run bí wọ́n ti ṣe nù òfin tó bá ti mú ẹrú nílùú yìí yóò mọ̀ ọba yóò mú jóyè ni kò sí pé wọ́n sórí ọmọ ṣòfin wọ́n á dórí ẹrú wọn á yí padà bí wọ́n torí ẹrú ṣòfin wọ́n wá yí padà lórí ọmọ kò ṣẹlẹ̀ rí. kí ló dé èyí ṣe. bàbá mi a jẹ́ wípé olórí kábíyèsí ìrìn bèbè ikú ni o olórí àgbà ń yàlè. bá mi ojú mi báyìí mo fi. báwo ni mo ṣe iṣẹ́ ọ̀fẹ́ bàlújẹ́ ni olórí àgbà ń yàlè wíwọ́n epo ni tàbá ìrówó rà. ẹ mọ̀ rí mi bí òpùrọ̀ bí n bá ní omi ń jóná ẹ̀yìn rẹ̀ ní kérù rẹ̀ wá gbogbo nǹkan tí wọ́n sọ pátá ọwọ́ mi báyìí lọ sọ sí ọwọ́ mi làwọn méjèèjì báyìí ọwọ́ mi lọ jáde sí ojú mi báyìí sì mo fi rí wọn. olórí àgbà. bẹ́ẹ̀ ni. àbú àlè jẹ́ bẹ́ẹ̀ ni orí wọn. bá mi kò lè torí ẹni tó bá rí ewúrẹ́ ẹ̀yà àgbà nínú òjò ṣèbáwọn náà ni ó mú so èmi náà ni mú yín dé bẹ́ẹ̀. ìyá tán kọ́lé. tó o bá ti lè mú un débẹ̀ ọ̀rọ̀ mi ò wá dàbí ọ̀rọ̀ kìnìún tó ní kélédùmarè òfin tóun ó jẹ hàn kó sì fi òun náà hàn tí òun ó jẹ kó wá fún àwọn méjèèjì lẹ̀ ìwọ mú èmi débẹ̀ kí n fojú kàn wọ́n báyìí. bá mi ọ mọ̀ pé nǹkan bẹ. bàbá mi tó bá dijọ́ ọjà
ìjọ wọn ni wọ́n fìpàdé sí bẹ́ẹ̀ bá ti ló yá ó ti yá mi. tó bá sì ti di àárọ̀ ọjọ́ náà wá bá mi. tọ́ ẹ ṣeun bàbá mi. ọ̀dà báwọn. àbí ó báwo wá ni ó tún wá dìgbà wo báyìí. gbogbo ìgbà tó o bá ti fẹ́ náà ni mo ṣe tán. ṣé ká fi síjọ́ márùn-ún yìí ní ìjọjà. tó burú. àbí yóò lọ ibì kan ni. bí mo bá tiẹ̀ ní nǹkan ṣe mo gbọ́dọ̀ pàtì torí tiẹ̀ lọ́jọ́ náà ni. olórí àgbà ẹ gbọ́dọ̀ lọ ẹ̀ṣọ́ ẹ má bọ̀ ẹ má lé wọn lọ ọ̀kan gbà yín báyìí nìkan gbẹ ikọ̀ ọ̀kan kan gbọ́dọ̀ lọ́nu wọn ẹ mú wọn ẹ lé wọn mú ẹ mú wọn yé mo dáràn aṣọ olórí ń sáré tó bá mo ríran wò lónìí ọ̀tún ó ṣe òye orí mọ̀délé wí olúwa rẹ̀ rí ń tọ́ dáa ni onímọ̀mọ̀ pé olórí àgbà ń sáré àfi bí ajá àdìgbòlugi ló ṣe sáré ọ̀hún. ó sì rí dájú pé òun gangan ni. sọmọdé ni mí ni mo a lè rí erin kó sì wàá dẹ̀ lírí mọ́ ń lọ́wọ́ ọwọ́ aṣọ òfì alujú báyìí olómi aróorú yìí tí mo wọ̀ yìí níbẹ̀ lọ́rùn rẹ̀ eré tá a wí pọ̀ ṣe rí ṣàdédé èmi àtàwọn ọmọ ń bí alúgọ̀ sí labari ni ọba yọ láti inú ilé ní ẹ fọwọ́ kọ́ra àwọn lọ́rùn àtọmọkùnrin ọ̀hún. lólórí ń wégèlè bọ̀ pẹ́pẹ́ ṣé o wọ́n tún déyìn lọ́la o wọ́n wà lọ́tún la o ara mi gbóná olórí tí mo wí báyìí ń sá lọ. àfi bí ajá àdìgbòlugi ìbáṣepẹ́ bọ́n wà lọ́wọ́ mi ni ìta ń wí ká máa wí n bá ti pa wèrè ọmọkùnrin dànù. kábíyèsí ẹ kú àtẹ̀mọ́ra. kábíyèsí o kábíyèsí o awó lórí àmọ́ró lórí o gbogbo àgbàlá pátá la ò àárí. kábíyèsí wọn ò lè rí àní ní ìsìn lọ́sàmọ̀ lọ́wọ́ yìí. ẹ wo gbogbo àgbàlá pátá. kódà gbogbo ẹ̀yìn àgbàlá lọ́nà la fọ́ káríkárí ààrẹ tó jó lórí o. ẹ lè rí nílé kábíyèsí òní ni mo tó gbà yìí pé aré pẹ̀lẹ́ làgbàlagbà ò lè sá tó bá di pé àgbànú wọn wọn ẹ mú ẹ má jẹ́ ó lọ ẹ mọ̀ pàgbà ń sáré. olóyè ọ̀tún. kábíyèsí. ta lọmọkùnrin náà gangan tí yẹn yà mí lálẹ́ láàrin ìlú yìí. kábíyèsí n ò fi ojú mi ọ̀dá sí i láà báyìí ọwọ́ olórí tí mo wí báyìí ehoro ibà. oko kù díẹ̀. kábíyèsí ọmọ burú pọ̀ o kì í ti wá bí bọ́ọ̀lù kábíyèsí o ẹ kúlé o ẹ̀yin olóyè. ọ̀tún. ẹ kúlé o. ọ̀tún. ẹ̀lẹ́. wọ́n máa ń lọ. olórí. kábíyèsí. níbo ló ti ń bọ̀ níbo lọ ta ló dágbére fún. kábíyèsí mo dágbére fún ìgbà tí mo ń lọ mo ní mò ń lọ sí ọ̀dọ̀ ìyá àbíyè. ọ̀dọ̀. ìyá àbíyè. ìyá àbíyè kọ́ ìyá àbíkú ni ojú mi wá fọ́ àbí n ò rí ọ. olórí àkàrà ti tú epo. ìkànnì olórí tí ẹ bá ṣe pé o jẹ́ olórí ọba ni ọwọ́ méjèèjì ni n bá fi wá etí rẹ pọ̀. olóyè kí ni mo ṣe. nítorí tí ní lójújọ lè lẹ́ńbẹ́ wọ́n ní mítíntín létí àwọn gbẹ̀gìrì wọ́n ní ànúnù ká mọ bóúnjẹ lọ sétójú ọ̀bá rí mọ ọkọ̀ òkú ọ̀mẹ́. ẹ dákun kí ni mo ṣe ẹ dákun kí ni mo ṣe. àṣàkẹ́ ó sì wò ṣùnṣùnṣùnṣùnṣùn ohun tó ṣe fún mi ó jẹ́ àárín ìlú mi ló ti dójú tì mí ó tiẹ̀ fẹ́ yàn lè nìyẹn ọ̀ wá kọrí. èmi kábíyèsí. sókèèrè réréréré ó sì wá mú làrí báyìí ó ń gbé bọ̀ kẹ̀kẹ́ ó sì ti boná ijú mi ó ní kí ni wọ́n ṣe. kábíyèsí. ẹni bá ní kí là á ṣe là á ṣe hàn. kábíyèsí èmi mà ní. kábíyèsí ẹ dákun mi ń ṣèyàwó àṣẹ̀ṣẹ̀ fẹ́lẹ́dẹ̀ yìí bẹ́ẹ̀ sì ni mi kì í ṣayé oyè kábíyèsí ẹ mọ orúwà tí mo lè hu ẹ dákun ẹ gbà mí ẹ ṣàánú mi bàbá olóyè ẹ dákun. sórí bí mo ti ń wọ̀ yìí ó sì ń dánú bí mi bínú ti wá ń bí mi ó lè jẹ́ ń ṣìwàhù ṣùgbọ́n Olódùmarè ò ní jẹ́. ẹ̀yin ẹ̀ṣọ́. ẹ
mo sáré mo fẹ́ dà lulẹ̀. olóyè òsì láti òní lọ mo yẹ ohun tí ń jẹ́ olórí kù lórúkọ rẹ. mo dárò ẹ dákun ẹ jẹ́ ìṣàánú mi ẹ dákun. òsì bàbá olóyè ẹ dákun. ẹ gba ìlẹ̀kẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀. bàbá olóyè ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ kábíyèsí ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ mo dárò. abanilójú jẹ́ ni mí. ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ dákun. ẹ lọ sọ sínú túbú fún mi. tèmi tán ìgbà ní bàbá olóyè kábíyèsí mo dárò ayé mi o. ǹjẹ́ tí wọ́n ti mú ọmọ olórí tuntun wọ ààfin nínú ti ń bí èmi náà kò sí iṣẹ́ láti ìgbà náà wá. wọ́n ń lọ hùwàkiwà. olórí Àṣàbí lóró òkété rẹ gbàgbé ìbòsí ó dúrégbó káwọ́ lérí lọ́rọ̀ tí mò ń wò yìí o ṣé àsìkò yìí lọ́rọ̀ ẹkún ni níwọ tó wò ṣùṣù tó mójú ọlá mi tó egbolẹ̀ ọ̀rọ̀ ẹkún ló wá kàn. kábíyèsí ọba aládé kì í máa ṣe ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé lọ́dọ̀ yìí ṣé wíwọ èpo ní káwé ni àbá ìrówó rà kábíyèsí. ìwọ mọ̀ pé kì í ṣe ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé ló sì múgi tó ti bọ́nú ojú mi dúró ná ojú wo ló fẹ́ kí ọmọ aráyé kí wọ́n fi wo àrẹ̀mọ rẹ dá mi lóhùn. àbó mọ̀ pé ìwà tó yẹ ká bá lọ́wọ́ ẹrú tá a bá bá lọ́wọ́ ọmọ ọgbẹ́ ńlá ọkàn tí ò ní parẹ́ láéláé ni ọ̀wá sunkún ó bà mí lójú jẹ́. wá ṣe o kábíyèsí aláṣẹ igbákejì òrìṣà tí bá sọ fún yín pé mi ìfàṣọrú ẹ̀ ṣègùn tẹ́ bá kọ̀ tẹ́ bá gbà mí gbọ́ orí àwọn ládéládé tó bẹ́ẹ̀ sì ni ojú àwọn níjòyè tó kábíyèsí ọba aládé màá fẹ́ kẹ́ rántí ọjọ́ kan tí mo fi orúnkún mi méjèèjì tí mo fi là yín lágàn màá fẹ́ kẹ́ rántí àṣírí kọ̀ọ̀kan tó wà láàrin mi àti yín tí mo ní alákẹ́dùn ọkọ mi tó ń rìn lórí igi kò ní padà rí lẹ̀lẹ̀ kábíyèsí ọba àlàyé tó bá jẹ́ pé ikú náà ló tọ́ sí mi mo ti gbà kádàrá bí àwọn ọmọ wọ̀nyí pé ohun tó bí sí a máa bí ohun tó béèrè a máa béèrè. orí ẹyẹ ni mo gùn ta iṣẹ́ ló mọ̀ ojú.
kábíyèsí sí ò sí nǹkan kan kí ló tún dé. kábíyèsí kábíyèsí. èmi ò tètè mọ̀ pé ilé ọlá ilé wàhálà ni. kábíyèsí. mi ì mọ̀ pé ilé ọba tẹ̀ ń wò yìí wàhálà tí ń bẹ́ńbẹ́ ò ló ń kà. kábíyèsí kábíyèsí. mo tẹ́rí gbọ́rọ̀ ọ̀hún tán ọrùn wọ̀ mí. kò wá ní hun yín kò ní hun ihun mọ́lẹ̀ àwọn alásìkò wọn bá yín ṣe wọn bá yín gbẹrú àgbàdo rí ẹ fọkànbalẹ̀ ẹ má rò báwọn. mo wá jókòó mo wò ṣáà mo wo wájú mi báyìí mo bojú ẹ̀yìn mo wo ẹni àáfọ̀ ọ̀rọ̀ lọ tó lè jálàṣírí tòótọ́ n ò rí lẹ́yìn ìwọ ọ̀dọ̀fin. kábíyèsí kábíyèsí. àti dórípò bàbá mi kò ṣẹ̀yìn rẹ̀. àwọn alásìkò ni èmi kọ́ kábíyèsí èmi kàn dúró bí wọ́n sábà bí ni. alálẹ̀ náà yóò gbé ọ. àṣẹ àṣẹ kábíyèsí àṣẹ kábíyèsí. o wá ríbi tí ọ̀rọ̀ gbé dé yìí ọ̀dọ̀fin ọ̀rọ̀ olórí mi tó ń wò yẹn kábíyèsí. ọ̀rọ̀ rẹ̀ ti di egun tá a so májá lọ́rùn báyìí tí ò gbọ́dọ̀ já. kábíyèsí kábíyèsí. ajá ò sì gbọ́dọ̀ jẹ bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ sọnù. kábíyèsí ẹ rí mi sí ẹ rí mi sí ṣùgbọ́n kábíyèsí ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbogbo àsámọ̀ tẹ́ ń pa yìí kò tí ì yé mi ọ̀gángan ọ̀nà lálákè sọ ẹ ṣe kúkú náà ń bẹ tààrà kí n mọ bí tẹ́ ń lọ. èmi àtolórí mi jìṣẹ́ jìyà nígbà tá a ti mọ ohun tá a jẹ láyé. kábíyèsí kábíyèsí kábíyèsí. ẹ jẹ́ agbẹ́tìfẹ́tì olórí ti ṣeun mí lè ní gbàgbé láéláéláéláé sí sàkání mi. ọ̀dọ̀fin kábíyèsí. ṣó yẹ kí wọ́n gbọ́ bàtà ọ̀fọ̀ sáàfin mi. ká má rí inú mọ́lẹ̀ ò ní jẹ́. àbí tí n bá wà nínú ìbànújẹ́ ṣé ara ó rọ̀lú. kábíyèsí ìwé ò ní ṣẹlẹ̀ ká má rí. bó ṣe wá gbà mí ó gbà mí tán ni o bí òkèrè tó wo etí ń gbọ́mọ Ọ̀rúnmìlà àṣírí ńlá ń bẹ láàrin èmi àtaya mi. kábíyèsí. aya tó ṣe pé adúró tì ní lọ́jọ́ tó burú ni ọ̀rọ̀ olórí dàbí igi tó ya dínà lẹ́rìí ń pópó